Rutu orí kẹrin láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kejìlélógún. Nígbà náà ni Bóásì lọ sí ẹnu bodè, ó sì jókòó níbẹ̀, sì kíyèsí ìbátan náà ẹni tí Bóásì sọ̀rọ̀ rẹ̀ ń kọjá. Ó sì pè é, ìwọ alámọrin, yà, kí o sì jókòó níhìn-ín. Ó sì yà, ó sì jókòó. Ó sì mú ọkùnrin 10 nínú àwọn àgbà ìlú, ó sì wí pé, ẹ jókòó níhìn-ín, wọ́n sì jókòó. Ó sì wí fún ìbátan náà pé, Naomi, ẹni tí ó ti ilẹ̀ Moabu padà wá, ó ń ta ilẹ̀ kan tí í ṣe ti Elimeleki arákùnrin wa. Mo sì rò láti ṣí ọ létí rẹ̀ wípé, rà níwájú àwọn tí ó jókòó níhìn-ín àti níwájú àwọn alàgbà àwọn ènìyàn mi. Bí ìwọ ò bá rà á sílẹ̀, rà á sílẹ̀. Ṣùgbọ́n bí ìwọ kì yóò bá rà á sílẹ̀, ǹjẹ́ wí fún mi, kí èmi kí ó lè mọ̀, nítorí tí kò sí ẹnìkan láti rà á sílẹ̀ lẹ́yìn rẹ̀. Èmi lé ó sì tẹ̀lé ọ, ó sì wí pé èmi ò rà á sílẹ̀. Nígbà náà ni Bóásì wí pé, ní ọjọ́ tí ìwọ bá ra ilẹ̀ náà lé ọwọ́ Naomi, ìwọ kò lè ṣe àìrà lé ọwọ́ Rutu ará Moabu pẹ̀lú, aya ẹni tí ó kú, láti gbé orúkọ òkú dìde lórí ilẹ̀ ìní rẹ̀. Ìbátan náà sì wí pé, èmi kò lè rà á sílẹ̀ fún ara mi, kí èmi má ba ilẹ̀ ìní mi jẹ́. Ìwọ ra èyí tí èmi ìbá rà sílẹ̀, nítorí èmi kò lè rà á. Ìṣe wọn nígbà náà ní Ísírẹ́lì ní ti ìràsílẹ̀ àti ní ti ìpààrọ̀ sí lé èyí, láti fi ìdí ohun gbogbo múlẹ̀. Ẹnì kíní á bọ́ bàtà rẹ̀, á sì fi fún ẹnì kejì rẹ̀, ẹ̀rí lé èyí ní Ísírẹ́lì. Bẹ́ẹ̀ ni ìbátan náà wí fún Bóásì pé, rà á fún ara rẹ̀, ó sì bọ́ bàtà rẹ̀. Bóásì sì wí fún àwọn àgbààgbà àti fún gbogbo àwọn ènìyàn pé, ẹ̀yin ilé ẹlẹ́rìí lé òní, pé mo ra gbogbo nǹkan tí í ṣe ti Elimeleki àti gbogbo nǹkan tí í ṣe ti Kilioni àti ti Maloni lé ọwọ́ Naomi. Pẹ̀lúpẹ̀lú Rutu ará Moabu, aya Maloni, ni mo rà lé aya mi, láti gbé orúkọ òkú dìde lórí ilẹ̀ ìní rẹ̀, kí orúkọ òkú kí ó má bàa run nínú àwọn arákùnrin rẹ̀ àti lí ẹnubodè ìlú rẹ̀. Ẹ̀yin ilé ẹlẹ́rìí lé òní. Gbogbo àwọn ènìyàn tí ó wà lé ẹnubodè àti àwọn àgbààgbà sì wí pé, àwa ṣe ẹlẹ́rìí, kí Olúwa kí ó ṣe obìnrin náà tí ó wọ ilé rẹ̀ bíi Rákélì àti bíi Léà, àwọn méjì tí yóò kọ́ ilé Ísírẹ́lì, kí ìwọ kí ó sì já sí ọlọ́lá ní Efrata, kí ó sì já sí olókìkí ní Bẹ́tlẹ́hẹ́mù, kí ilé rẹ̀ kí ó sì dàbí ilé Pérésè ẹni tí Támárì bí fún Júdà, nípa irú ọmọ tí Olúwa yóò fún ọ láti ọ̀dọ̀ ọmọbìnrin yìí. Bóásì sì mú Rutu, ó sì di aya rẹ̀. Nígbà tí ó sì wọlé tọ̀, Olúwa sì mú kí ó lóyún, ó sì bí ọmọkùnrin kan. Àwọn obìnrin sì wí fún Naomi pé, olùbùkún ni Olúwa tí kò fi ọ́ sílẹ̀ lé àìní ìbátan lé òní, kí ó sì jẹ́ olókìkí ní Ísírẹ́lì. Òun sì jẹ́ olùmúpadà ẹ̀mí rẹ̀ àti olùtọ́jú ogbó rẹ̀, nítorí aya ọmọ rẹ̀ ẹni tí ó fẹ́ ọ, tí ó san fún ọ ju ọmọkùnrin 2 lọ ni ó bí. Naomi sì gbé ọmọ náà, ó sì tẹ́ ẹ sí ọkàn àyà rẹ̀, ó sì di alágbàtọ́ rẹ̀. Àwọn obìnrin aládùúgbò rẹ̀ sì sọ ọ́ ní orúkọ wípé, a bí ọmọkùnrin kan fún Naomi. Wọ́n sì porúkọ rẹ̀ ní Obedi, òun ni bàbá Jésè, bàbá Dáfídì. Wọ̀nyí ni ìran Pérésì. Pérésì bí Esroni, Esroni sì bí Rámù, Rámù sì bí Aminadabu, Aminadabu sì bí Násónì, Násónì sì bí Sámónì, Sámónì sì bí Bóásì, Bóásì sì bí Obedi, Obedi sì bí Jésè, Jésè sì bí Dáfídì.